afani lati wa ndero mu maworan re pe awon elomi fi emi ola on han nipa pipe won wa si dero mu maworan kajo gbadun saaye idi aba ni pe o to ni se pelu ounje temi oun la fe soro le lori tabaka le ni meji o ti pe odun kan gedege bayi ti awon alejo ti ma foju won han laipe ton ti n wa sori eto ni pataki lati wa soro nipa itobi lola enikan to je oniwosan nla ni ti onikaluku le di anfani ifowokan re tabi itoju onisegun nla ni ibere ibe ni pe ta ni onisegun nla ni bo ni se toju eniyan bawo le han se ri ifowokan re o ti wa pe odun kan ni atiko yi ti won tin se eto yi iyen ni ojo Saturday abameta akoko loshoshu lati wa fi emi imore han ati lati se ajodun odun kini ti eto yi tin waye nipasẹ agbara dani waye lo fi wa je kan wa sori eto loni pelu ayo ati dunun ni mo fin ki kaabo lati Great Intercessory Prayer Ministry Prophet Emmanuel Olusola Opaleye ti gbogbo eyan mo si akanti oke kaabo sori eto wuro lawa e ka ro sa o e ka ro sa e ku se oluwa oluwa ku se sa bakan na ni Evangelist Emmanuel Podo e ka ro o Daniel Podo e ka ro o e ka ro sa olutu e ku asiko yi ete kin bere lati odo yin mo ni tabaka lo ni meji o ti pe odun kan bayi si eto ifowo kan onuwo oluwosan nla ni to tin waye gege bi iranse olorun bo lo se re lara ni adupe lo olorun gbogbogbo fun olorun loke orun tori iwe mimo bi pe oni bi enikeni ba nsa isan oni egbeto awon alagba lo oni ki won fi ororo ku ki won si gbadura fun oni bi oniton ba ti le ni ese a o dariji adupe lowo olorun tori pe o pe odun kan gba ko ti oluwa ti fun wa ni ori ofe lati gbe program yi kale program yi de je lami laka to je pe gbogbo iyanu lati olorun ti se ko se katan lori program yi a gbe olorun ga fun ohun la to ti se ki se lori lede Nigeria nikan lenu jo meta yi lai bi osu melo kan seyin a wa ni ilu oba a ni ori ofe lati bu omi yi lowo a de dupe lowo olorun pe awon ti a bu lo fun olorun se ise iwosan ma le gbagbe ninu aye won a bi oluwa de tin be ti agbara re nbe o ma pe odun kan ni ola ta ti bere ni ola ojo Saturday ojo kefa osu kerin be ni sa o ma pe odun kan gerege ti a ti bere ele lo mu ka tu wa bi loni pe gbogbo eniyan gbodo janfani igbekale ti emi mo ti seto sile fun wa ni ola ati miracle iyanu nla to ti seto sile fun gbogbo eniyan lola because ti program yi ba fe waye bayi a ma n wa oju oluwa saju pe ka ma ba se nipa ogun ori ara wa but eleyi awon itoni ati idari ti emi mimo fun wa a o fe ki enikeni miss program ola a o fe ko miss kan miss toro ma pe odun kan gbako a o de ni se program yi ninu ile ijosin lo ti to ita gbangba la o ti se so ita gbangba la o ti se gbogbo eya ede olukuluku awon eniyan a fe kan fara han be lola ani ita gbangba la ti fe se lola beni sir ita gbangba nibo ni church na ni ebe church ni sugbon ibe yen fe ju church lo so ibi to si ti a se omi yen si ti olukuluku ti n bu omi yen egbe gangan la ti fe se program yen ni ola sir mo para bo lodo yin won ni egbe church gangan ibi ti won ti fe se pe be te o balalu aye wa dada nibo gangan ni church wa church wo wa ni number 35 Shuaib Ilorin street ni Cele bus stop Aparadija Itele-Ota state tabi number 13 Shuaib Ilorin street Cele bus stop Aparadija Itele-Ota state address meji ni so tori pe church yen o link si street meji gate 1 and gate 2 ona meji leyan le gba wole be ni sugbon ona meji teyan ba gba wole na o rorun sibi ti eto yen ti fe waye lola be ni sir mo wa pada bo lodo yin alola de e ti so bi to ti ma sele ago melo ni kawon eyan ti de ago mefa ba se nse tele na ni ko yi pada ago mefa idaji ni a de pari ngugun ni ago mewa abo tolukuluku a fi ma lo si ile ago mefa daji beni sir ti ago mewa abo ni aro ola ni aro ola bi wakati merin ni e bi wakati merin abo lawon wakati merin si merin abo ki ni a o ma se iyan gba to ba wa nbe sir ogun ni fun olorun loke orun se ri inu mi ma n dun lori nkankan ti itoni ba ti waye
lori igbekale nkan kan lati odo olorun wa okan mi ma nbale le lori gbogbo ta o si lo la pata itoni olorun ti waye lori e bayi ni ke sese bayi ni ke sese bayi ni ke sese number 1 gege bi ati ma se tele awon eyan ma gbe jere kan won lati bu omi alakoko ni pe won ma mu igbagbo won lowo ba ti ma so fun won pe bibeli wi pe oruko oluwa ile isu agbara ni olododo sa wonu re o siye awa ko lo luwosan jesu lo ma wos sugbon be yin o ba ni gbagbo ninu e ati gba iwosan yen ma le so e o mo miri mi o mo yin ri o ma soro lati gba nkan lodo mi so eni lati ni igbagbo to jile ninu kristi so ohun ni yo se ise iwosan so but yo lu awa gege bi ko ati riju ohun lo se ohun la gan se ma nwa oju e saaju akoko yen so gbogbo eyan itala ma wa leyin ti a ba gbadura to lukuluku ma ko edu oke sinu iwe gbogbo ala mo borile de seri ati bi gbogbo agbaye seri lapapo sugbon yoruba ni laarin egun lo mo mariwo seso so ko si borile de se le nira to awon to nse rere nse rere awon to gbe nkan re se ngbe nkan re se so olorun de ni kita awon eyan ti enu so oni e wa sodo mi gbogbo enikeni tin sise ti a di eru olori so odure lo ni kawa ki se odo awa iranse olorun so eni to ba tin bo ko mo podo olorun lohun bo ko de ni igbagbo lati ba pade so awon lesi kristiani ni nikan le to wa fun looto eni gbogbo eniyan se gbogbo eyan to n se se kristiani le ni lokan ni abi gbogbo eniyan iru esin ti ba ma se ede tabi eya wow ki se kristiani nikan eni to ba tin wa si odo wa to tin wa program yen won ri awon alaji alaja ti se lesi kristiani won ri alaji alaja orisirisi esin teyan ba si ko wa sugbon ko gbagbo wi pe jesu kristi ohun lo ma sise iranse yen ki se awa n pada bo lodo yin won ti salaye gbogbo eniyan esin teyan ba ma se awon omode nko awon odo sawon na lanfani lati wa sibe anfani wa fun gbogbo eniyan omode odo gege bi bibeli si so fun wa wi pe e wa oluwa sibi ti e ti le ri e ke pe ngba ti o sumo wa iwe mo so fun wa e ke pe nigba ti eni okun wa fun awon omode ati awon odo nigba ti okun wa lati ke pe olorun a si gba dura wa o da ko to di pe won di oro ilade e ba ran wa leti ibi ti ile ijosin yen wa lekan si tori yen se pataki ile ijosin yen wa ni number 35 Shuaib Ilorin Street Cele bus stop Aparadija Itele Ogun State tabi number 13 Salami Ahmed Street Cele bus stop Aparadija Itele Ogun State. E ke ton ba to ninu ona mejeji ibe na ni o ja se. E wa ba di oro idlade gbogbo awon ton ba ni anfani lati wa ni ola kilo ti o ma reti. Ah. Gege bi ohun ti Oluwa ti so fun wa, ohun la ma fi so ohun ton ma reti. Pe ko si eda keda to wa si odo Olorun to pada be lofo. Kon ni igbagbo wi pe awon ma mu eri lo si ile. Mo de gbagbo ninu eni to pe wa eni to ran wa nise eni to da ro si wa lori eyi to gbe wa dide lai se kini nigba ta wa ni pe ipo lai le yan kan tabi alai je yan kan ohun lo fa lowo soke so mo ni gbagbo ninu e to ba ti le se temi yo se tawon tokun beni o daju o daju igbagbo kon ni igbagbo ni ola yen gbogbo won na ma mu eri lo le loruko jesu oluwa ti nbe ti agbara nbe san latago mefa adaji lati agu mefa idaji si agu mewa abo adura itonisona nkan fa awon to ba nbo si ori ofe number ibanisoro wa ah dada ori ofe number ibanisoro wa dada ba fi die mule se n ta nwo lori ero mu ma ran yen na ni e ba wa pe fun beni 091 61 85 6815 ikeji 090 77 09 02 03 090 77 09 02 03 ton ba ti pe number yen awon to ma gbe wa dari won lati mo ibe gan lati le mo bi won se debe won se ma debe fun adura ati itoni sona be ni sir o le ti gbo kin to gbo yi won ni gbogbo eyan patapata awon ni won pe ki si se awon la won fe sise bi ki se eni to ran awon tori iranse ni awon je sugbon lo se pataki fun gbogbo awon to ba nbo kon mu igbagbo dani ki igbagbo won ko le mu won ni arada ti se odun kan bayi la se duma e se odun meje e se mewa ogun odun ogbon odun adota odun adupe gan lowo yin te wa sori eto loni a tun ma re sin la ogba mi e ja danu ro bayi ki a le tesiwaju tori aledo ti opostcot.